ẹ̀ṣàmọ̀ oúnjẹ gidi lọ̀rẹ́ àwọ̀ torí ẹ̀ ló fi ṣe pàtàkì pé kí wọ́n náà fi oúnjẹ adáni lọ́fun tó ló gbádùn ẹ̀mí ẹ̀ àchàchàchà bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ àtàwọn ọbẹ̀ ìbílẹ̀ adúláwọ̀ especially àwọn oúnjẹ àjẹpọ́nlá tó jẹ́ ti Naija Debola Cuisine African Dishes ní kẹ́ ẹ kàn sí àwọn ní gbajúgbajà akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́wọ́ ṣíbí tó ń se àwọn oúnjẹ àdídùn bíi jollof rice beans and fried sweet plantains rice and stew àwọn ẹja ọsàn tó ti muta dódó ìyan tó gbóná fẹlifẹli fùfú tó make sense yàtọ̀ ẹ̀bà àmàlà pẹ̀lú àwọn ọbẹ̀ àtàtà bíi okra ọ̀gbọ̀nà ẹ̀gúsí àbújúrẹ̀ dòdò tó fi mọ́ yam porridge fried rice with meat chicken and fish àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Debola Cuisine African Dishes lónìí dányẹ lọ́wọ́ New York City ni wọ́n fi kalẹ̀ sí ẹ̀yin ẹ̀ṣà àti ọ̀dà oúnjẹ yín online lọ́gán ni wọ́n á deliver oúnjẹ yín fún yín níbikíbi tẹ́ ẹ bá wà bákan náà ni wọ́n bá ní kẹ́tà fún gbogbo ayẹyẹ èyíkéyìí tẹ́ ẹ bá fẹ́ ṣe telephone 347-512-2375 Debola Cuisine African Dishes oúnjẹ àdídùn ọ̀dọ̀ wọn ló wà.